Faith requires consistent loyalty and uprightness. If God has professed anything in our lives, it will come to pass. Ti igbagbo ba wa ninu re gege bi eni Olorun. O gboro fi han pe o ni igbagbo yen. What God does is what man can never do. If your relationship with God is insufficient, you cannot get sufficient answer. Ire mi po kankan lati fi fun olukaluku. Gege bi sowo re yo ti ri. Ọpọlọpọ ti gbe ireti e kuro ni odo Olorun. O ti gbe lo sodo eniyan. We live in an age of absolute absurdity. Ile aye tan gbe disin aye ti dori kodo. One popular kalamusician oni ninu ese meji ti le aye fi duro aye ti kakanro ikan lo fi duro ikan to ku ko to le mo o eyin omo adamo bi taye wa disin ni an gbe le aye nibi tomo o ti gbo to bimo obi go gbo tomo an gbe le aye nibi to bi ti encourage omo pe okay o lo si ta wo ta lo ngba o ni lo lonu ni nigba ta wa ndagba ile aye ta ba ni pe wa kose wa de lo lewe wa mu kan nu e aye sa njeun o nyo ni di iwa baje on to wa dun mi ju ni pe nile olorun paapa ododo ti sa lo n to ko ku ni sin ni pe ka fefefe ka ide dojude awon ti won je osise oluwa nisin they are more like financial coach than preacher of the word of truth. Tori nti oga won ko won ni pe anywhere you find yourself you must make money. Hello, is that what we are here for? What they have been taught is anywhere make money. Awon kan ni you must occupy. Are you an Israelite? Ibi to ba ti de igbo ni ko mo ko wa nbe but Olorun o ba fe sibe danse kagun kakuru Oluwa lo ngbe ni ga Tolorun o ba ni o ma je ori nibe o le je amo le ni pe iyan ti mu bo ko se iyan nje nikan o. The book of Amos chapter 8 establishes that there will be famine of the word of God. Iyan oro Olorun ti mu tori pe iyan mu ni ti oro Olorun la se wa njojuko etan kaakiri ni agbaye bayi. And that's why today I'm going to talk to you briefly about let not your prophet deceive you. Ma je ki wo le etan e je tori pe nkan bayi ma sele. Jesu papa wo o fun wa o fa wa leti nigbati awon eyin lo ba ni Matthew 24 that verse 3 down to 4 o so ipa isele ti o sele ni gbeyin ojo won wa beere lowo pe oluko ni when shall this be ba o ni kan ya sele. The coming of Christ nobody knows. Ma je keni keni ton eje. Prophecy is good but when it becomes a deceit to ba ti di eton eje ka sora eton ni o da ile aye debi ta wa yi esu wa ori Adam ati Eve o so fun won pe Olorun ni e gboro je keso keso nti Olorun le so ni pe gbogbo nkan ni o gba na gboro je on kan te gboro je ni esu igi mo rere ati buburu yi o ni ro lo npa ni kan je nitori pe ma da bi re se eton kan ni yen be na ni emi to n ba esu do yen sise lo n ba woli to ba n ton eje sise inti jo ifi yato ti wo na de mo ni pe ko se n to fe ka kini yo le lo fe re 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 because nobody has time for that ba to ba wa re le wa wa ra pepe ye wa ra kini kan wa ra kini yato nu e ati babalawo woli to so tun ye ka wa ni age of 2022 year of our lord 2022 ke ni kan si ma so be pe ko mu chicken wa nile oluwa ko lo ko eyin meje wa nile oluwa o fe di eyin niyan o breakfast o fe je breakfast niyan because next time to ba wa o ma bere bread lowo e are ya ba ro ekshora do not let your prophet deceive you. And deceit is not about the message that they give you. There's a lot of it in your one share, Bamada.
God does not work that way. Let me just tell you that. Olorun o sise be yen o. To ba je pe ise ton ma nje seku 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 fun yan yen. Iru awo o le si ninu igbagbo. Nitori pe emi iye meji mo nbele ni bawo ninu igbagbo. Pe ki na ma fe so. Sugbon ti mo ri ododo Olorun, mo ni emi to ni igbagbo. And from that moment there's no turning back. Nigba aye Jeremiah. Awon omo Israeli wa ni Babylon. Won wa ni oko eru. They were in exile. Asiko ti eyan ba ni isoro ni woli ma n tojeju. Awon palm tree from four de wa. Eyan fi ese ni wa si church. Olohun wa se ko pray for him. O wa won ise ti o se lodo ti e. Yo pe wa se ni. O wa ba won pe ko na bi 15,000. Ejo to ba ni 15,000 e to ba lo fi ta epa ni sasa. Se ko ni lesi. O tun ba dikun eru e. You got to know a shora. Ma se je ki oli re tan eje. I have nothing against prophecy. I've said it. I have nothing against the prophets that are prophets of the truth. Oun temi ma so fun awon eyan yi pe en to ma da soro ni akoko wo torun e. Awon omo Israeli wa ni igbeko ni ji Jeremiah de je woli won. Lati bi to wa l'Olorun ti ran pe ko ba won soro wi pe igba to won a se lo fe se bye bye to ba pe odun bye bye bye. Emi a se ore fun yin. Awon eyan ti ba de bi pe won a sin enu, won a sin oju nitori kini. Gbogbo e na won they would die one day with their prophecy that is fake and with their one that is done with better. Se bi esu papa ma o ma leri ise iyanu esu pe Jesu ni Matthew 4 o ni bo sile ni bi so okuta idi akara a bo sile lati roke ko re bo ti wa so pe awon ra awon angeli re se lati ma je ki iwo fese gbo okuta opolopo to je oseluwa leni lo ti teriba fun esu ni to ba teriba fun mi mi o gbogbo ile aye fun e o de gbele won lowo sora ma se je ki woli re tan eje ki lo nwa ka gan. Why are you troubling yourself? Why can't you just face this God that makes wonder? Why can't you just wake up one morning when everything is like not going to happen and sing, God, we make a way where there seems to be no way. Why then, if you know this, why do you not worry yourself? Also, because you are a Christian, you will not suffer. It's a lie. Tori to mu opolopo saki joki jo lo ba woli eke na ni wi pe o ti ro wi pe won ti ni mo ti Christian mi gboro ya. I can assure you, if you have a prophecy in this church, it's going to be the truth. But ma yore lenu ma wa la re Olorun nso e ranti o meta ti mo so fun ni bere odun yi. www.success. Words of God, worship God, and you will witness His power. Yen ko je ko ma be lo ninu rajo e ye yore lenu to ba kuro nbi to tun saki yo ki yo lo ba wo ni you are wasting your time. So I want you to know that there's nothing possible to do, but do not let your prophet deceive. I believe you've been greatly blessed through today's message, and I would like to invite you to join us at Christ Arrival International Church, Gethsemane Parish, every Sunday at 9 a.m. for our Glorious Day service. We are located off Ibadan Oyo Expressway. I would like to see you around, and I'll be glad to welcome you. God bless you as you come. Shalom.